incroyable, the view of Matala. I know, I mean, where like you to go. So, you know, me don't ballet, that's it. Thank you. So, you know, so, you know, so, you know, so, I'm very happy to see you. Echo at the job, Baba, eh? Est-ce qu'on a pris le bain ou si les jolons? Bon, ouais, pas bon, c'est. Quel est le pot? Emma, oui, Baba, Emma, c'est Roy, là, on voit Benny. Comment can you all do ya? Watch the mic, watch the mic. You see, just my shower. Money, a poly. I'm going to leave you alone. So ya re wa ni je won na po kan ki la iko break yo lodo awa osere gbogbo nkan ba ni so wa po la ta won obirin e ba si kesi egbe yen a ma da fun ko so obirin osere to se pataki lodi odi ti o gbe won ofoko kan di hun ri nu egbe mi o ri to wa dogun to mo iba se yin loto e wu e pa riwo e won a dogbon fun o dun yan pupo mo si mo pe yen o le da fun won somo lomode lewon tori kini ti si se pe ejo se daada funra yin ri lemi na fa bo wa woran ni emi o lejo ti moro mo wa kogbon ni ki si keko ki nwo otito ti nbe Nigeria ki nwo ki nwo otito mi o ku si Nigeria yi papa wa o sire in gboru eri laarin wa pa mura wa lo court nitori pe o ba mi sun ki gbori ere ni awada ni ere ni awada mo si pele di yen mo ni o jo omode ni enu wa looto ele ti lowo keyan mo je lojumo ni baba no ta well no ta far but ta well bo la sha ta ife gbodun an daru re si dere odule o ori dele odule na o je ba nso ru e oda je nso ti mo fe mo ni yo mi fabiyi te fe mu ti e mo ni ko da ala to se ni on est là, on est là. Mon ordre, mon vieux, by Bubu, Patabata. On est ma barbe. Et tu es bon, l'embé. Mon nom, quoi, mon wad. On est l'ordre, t'en bounce on y. C'est bien, il y a un bobby. Elle est bacon, c'est bien, for moi. Mon nom, but now I'm talking to you as your father. Et mon boss, on a dit, baba. Il t'a même fait nous. Ok, pas fou. Moi, t'es un son, c'est une petite barbe, princesse, le real roi. Princesse, quoi. Yabo Johnny, princess, you mean just around. Only princess go for car. Only or Yabo Jola and Lee, or this recording, sir. Only Larry, princess of Foka. What was the Yabo Jola Bassoro? Only Mobassoro. Only pay me bounce or a loading phone. And then what you want? Yes. You want to go to Yabo Joseph in real Roy? Oh, one thing we only say, baby, now, Bobby. On est qui me boit les mains, c'est mon lieu quand j'ai loué pour moi. Ça m'a dit hello, j'ai vu, on est ma bille, moi. Ok. On a mon nom à passer, faut bégayer Bibaba. Ati après, ati yomio, ati déjà. Et c'est joy en elle. Toba tasco, on est bien waouris. Le bas pas fou. Avec mon jambe, bon tout bonito, coach, bon lopa. Quand on voit que les gens ne sont pas en train de se faire, ils ne sont pas en train de se faire. Ils ne sont pas en train de se faire. Ils ne sont pas en train de se faire. Ils ne sont pas en train de se faire. Ils ne sont pas en train de se faire. Ils ne sont pas en train de se faire. Ils ne sont pas en train de et si je me mets à faire ça, je vais me faire ça. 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 Baba, tu as dit que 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 tu as dit
se wo loko nu won won re de gbe camera fun pe oso waju ni ebi le ise ototo le ti wa no e ma so be ni ma shala si gan won dora won abi church ni e so no tell me wallahi se pa ni be sir lai si pa eh eyi o mu pa wa e be bawo daada ejo te ni kan ro le ngbo e ri po mo to na nbebe pe da ko mo se o mo binu en ti o lo pa mo bebe ni en ti o lo pa ibebe o ye ke wo nu mo la e za ri gbogbo recordings won ati lagba olopa ba olopa na se yogiti iya o je lo mi ti eku ni lagba olorun tori gbogbo ti o ye won fi yaje ti won ba ti fi yaje yo je won aba kini o yi fun wa lekan si baba kin se kin baba daruko lekan si deji aderemi olofa ina le mi je kini oro yan ju yin fun awon osere theater yoruba lowo e ah ani ki awon na darapo ki gbogbo ojo kan ibe ko ko ni feju to yi egbe ni won ko report sugba ti kini adikeji eketa won so me egbe wa a kan mara wa individually pe lagbaja ida si mi tamedo ida se egbe o da si kan sugba awon mo ode oni owo la won deba bola nle ni won won se wahale ni oje o si joju fun won obinrin kan ma so fun ruru pe baba se beyin na bo obinrin to wa so mo yin won se be si nko ejo e bole nbe e ri pe di ari un opo gbolo yen gan lo mu mi wa pe mi njo mo ti bere ise yi ah to kun te bi ni baba sugbon Mr. Latin to je are tampa oni baba ijesha oni kin so mo igbe tampa o so ninu video to fi so re Instagram ngba to ro e koko sele kokoro kokoro run lo gba wa lori egbe orun lo le moye wa kokoro ko le je mi ko pe ni so mo egbe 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 ta lai yo dide toro mo pa mo egbe ni ni te baba da so da je president of Nigeria don fa ni wa la re orun je ko so mo egbe eh si be na ìgbó tó ṣe lẹ́rìí ló ṣèré sá ọba yìí bá ń fà ní bẹ́lá rẹ̀ òun ní sọ pé ìsọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ni àwọn náà ṣẹ̀ wá àwa ní alẹ́lẹ́rọ́ yọ́rọ́ jìnnà tó bá di ẹwí ni a kì í jà sí afẹ́ni afẹ́ni ẹ wò ń jọ̀hún tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí a tèmi bá àwọn àgbà lẹ́nu ẹ̀ wọ́n yìí fún àìróbìnrin mo lọ a ní tí wọ́n fi sọ yàn sọ́kùn ìláyà ṣe rí pé nira ni a ní bí ó ṣe di sọ́ọ̀dù tó yẹ pé tó bá wà ní stage ẹ̀ ní mọ̀ ń bọ̀ lọ owó tó a bá wá ní kóbìnrin kan ká lọ wa ló lè ní wọn ń tẹ̀lé gbọ́mọgbọ́mọ àwọn aṣẹ́wó àwọn àkóò làṣẹ́wó àkóò lọ́dọ̀kọ àkóò ló lè gbogbo obìnrin ń wá ìyá mi tó ọmọ wọn ó ti graduate wo tó tún mú wá ó dùnnú èèló là ń gbà èèló ni wọn gbà lọ́yàbọ̀ tó dépò tó dé ṣé wọn ò dórí ni gbogbo ẹ̀ la mọ̀ àmọ́ ríra wa ṣùgbọ́n kò jẹ́ tuntun lójú wa ó ṣe àdógún èmi bẹ̀ ìyá rẹ̀ ń bọ̀ bẹ̀ ń bọ̀ igun ebẹ̀ ọláyà àjàlá bẹ̀ o kí ni ẹ ẹ má bínú kálukú bẹ̀ o kò gbọ́ ló jẹ́ ká wù wá náà fẹ́ wá pé kò tí bá gbà ò ìṣàrò pé torí pé mo wá wòran kóòtù ọlọ́pàá lè bomi ilẹ̀ ṣùgbọ́n ń tẹ́ wí ẹjọ́ tí mo ní èrò náà mo rò kí n fọ́ lẹ́ran mọ́ àwọn òbí ìdájọ́ lọ mo fẹ́ wọ́n fọ́ ọmọ ńlẹ̀ mi omi yíká bẹ́ẹ̀ni ó ní tiẹ̀ tí ọ̀dà o ọmọ tí ni èmi mọ̀ ṣùgbọ́n kọ̀ jalè kò ṣèṣekúṣe kò wàkíwà bí ìbáṣepọ̀ rọ̀ ń bẹ láàrin yàn omi ò ní tẹ̀lé yàn wọlé o àbí kí n mọ bẹ ní kankan yín lọrọ kì í sèpọ yá nù ilé ó ṣòro ṣe wọn kàn rò pọ ẹni o wọn plan fún ọlọrun ó plan fáwọn náà òjì bá ń lọ. Ẹ ṣeun. Bàbá sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú bẹ́ẹ̀. Ẹ wá ń ṣàmì. Wọ́n lẹ̀ dún ní. Ṣé ìlú dún? Wọ́n lẹ̀ dún ní. Wọ́n lẹ̀ dún ní. Wọ́n lẹ̀ dún ní. Bàbá ọlọ́fà iná tó jẹ́ àgbà òjẹ̀ nínú iṣẹ́ tíátà Yorùbá àwọn náà ni a ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán yìí. Bàbá náà ti wà nílé ẹjọ́ báyìí gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ wọ́n ní pé
gẹgẹ bi ohun ti won so won ni pe oro na pe o ti wa le ejo bayi pe awon si wa lati obi ti oro na yo yori si ṣugbọn gẹgẹ bi ohun ti won so won ni yo wo awon ko je pe to ba se se bi won gba bele baba ijesha loni gbogbo oro ti baba so nipa ti omo ti oro kan nipa ti Yabo Ojo ati baba ijesha oro ti won ni o n se oro le se BBC News Yoruba ṣugbọn gẹgẹ bi ohun ti won so olofa ina so pe awon wa sile ejo yi lati wa se ohun ti olojun bo n pe ni support fun baba ijesha gẹgẹ bi agba oje ninu ise theater Yoruba won ni ohun to gbe awon wa niyen te ba se n darapo mo wa lori ikanni BBC News Yoruba ile ejo giga High Court ni ilu Eko ni Ikeja ohun na ni a se wa bayi nibi ti a ti n reti ki igbejo baba ijesha ko tesiwaju lori esan ti won fi kan lori ifipa ba omo kekere ni ajosepo gege bi a se so saju ọsẹ to kọja ni igba akọkọ ti baba ijesha to foju ba ile ejo iyen ile ejo magistrate ni Yaba ṣugbọn alajọ won so pe niwon gba ti won ti ni kan gbe ejo wa si ile ejo giga pe ohun o ni oro lati so lori emo nitori ile ejo giga o lagbara labe ofin ju ile ejo magistrate lo idi re ti asiwa ni bile ni BBC News Yoruba asiwa ni ikale a o ti lo.